Last video ti mo se ti mo so nipa awon mo ijo mimo kan to nsase mase ninu church video en lele eh nkan ti mo fe so ni pe ni comment section mi mo ri ti awon kan comment pe ah nkan to fi like si anes niyan pe si anes o le se be ele o le sele ni sianes ele o le sele ni sianes e wa wele to wa sele ni sianes Lẹ́wà ní àbí club house ẹwọ́ ní twerk nínú church ẹwọ́ ní twerk nínú church àwọn olórí ìjọ ẹ̀dẹ̀ wa mẹ́wọ́n náà máa wo fídíò yìí àwọn adarí ìjọ ẹ̀dẹ̀ wa mẹ́wọ́n náà máa wo fídíò yìí àwọn kan máa sọ̀rọ̀ yẹn wọ́n ní we no dey go church again but we dey serve God na church we live we no leave God ṣé kò wá dá kí ọkùnkùn jòkó sílé ẹ ẹ wo nǹkan tẹ sọ ìjọ ọlọ́run ẹ wo nǹkan tẹ sọ dì ṣé kò wá dá kí ọjọ́ kò sílé ṣe rí ọlọ́run gan ti sọ ọlọ́run máa bẹ̀rẹ̀ dájọ́ látòrí pẹpẹ ṣe rí àwọn tó tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ara ẹ̀ tó jẹ́ lẹ́ṣẹ̀ ẹ̀ tán bá dín ọ̀run apart iná tí wọ́n tọ́ ni tọ́lọ́run bá fi iná tó jẹ́ pé bí a petrol nìkan náà fi dá tó bá fi jọ àwọn yẹn ṣe rí àwọn olùṣọ́ àtàwọn olórí ìjọ tí irú kíní máa ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn tí wọ́n dẹ̀ ń wò tí wọ́n dẹ̀ ṣe kọ́kọ́ sí ṣe rí iná ti ní ọlọ́run máa ń mìsí petrol pẹ̀lú dísù àti wọ́n á fi epo pupa sí ẹmọ bọ́ ṣe máa kọ́ǹkì tó irú iná tọ́lọ́ máa fi jó yín yẹn ẹ ti wá sọ ṣọ́ọ̀ṣì di ẹ ti sọ ṣọ́ọ̀ṣì di kan míì ẹ ti wá sọ ṣọ́ọ̀ṣì di tẹ́ ẹ bá mọ bẹ ṣe fẹ́ sin ọlọ́run mọ ẹ dẹ̀ lọ ti ṣọ́ọ̀ṣì yẹn pa ẹ lọ wá business mi ṣe náà kò ó rí báyìí láyé ìgbà kan náà twerk nínú ṣọ́ọ̀ṣì wọ́n ní ìjọ burúkú ti ba ìjọ rere jẹ́ ẹ̀mí mọ̀ pé gbogbo nọ́sẹ̀sì ẹ lè try ẹ̀ ní àwọn churches kọ̀ọ̀kan wọ́n ti ẹ̀ bí yín dáa kẹ́ ẹ try ní àwọn churches kọ̀ọ̀kan ìjọ burúkú ti ba ìjọ rere jẹ́ nígbà tí àwọn ẹlẹ́ṣẹ̀ àbáwọn tí ò mọ̀ lọ tán bá ń ríru eléyìí báwo ni ọkàn wọn ṣe fẹ́ yí padà láti máa lọ́jọ́ ọlọ́run for example ṣe ẹmọ kan tó máa ń dùn mọ́ illiterate inú jù ìyẹn àwọn tí ò kàwé ṣe ẹmọ kan tó máa ń dùn mọ́ wọn jù ni pé kán rí àwọn tó kàwé tó graduate tí ò ríṣẹ́ àbí tí ò ríṣe wọ́n máa sọ pé gbogbo ìwé tó kà kí ló fi dà nǹkan tó máa ń dùn mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ẹnu ni wípé ká máa rí àwọn ìjọ tó ń ṣe báyìí wọ́n máa ní pé àwa tá à lọ sí church gan àtàwọn kí ni ìyàtọ̀ èmi ò kàn dá gbogbo ìjọ o but àwọn ìjọ kọ̀ọ̀kan tó ń ṣe báyìí mo kàn dá ẹ̀mọ̀ ẹ̀kọ́ yẹn kó máa rí bẹ́ẹ̀.